bi aja obari ko ni bu bi agbo obari agbo ni kan opo yan ni gbo baba se bi oba lotun ni gbo baba se bi oba losi ah ko le sai mo ri be nitori ise to lu oba ran se gbo ma dari hun ni melo ni kaka ninu yin to di pele pe ba gboruko His Eminence Apostle Dr. SMO Mustafa JP Babasebioba ohun idumare ran wa ki won wa si fun gbogbo ma dari hun in lo fa buli ti dumare sa lesa eni oba mi gbogbo fun ninu awon ranse eni to lu oba ran lati fadua gbogbo ogun isukale iye o wa tu opolopo ni baba yi ti nu omi ji re nu wo bi bu opolopo oniruru ogun ni ati gbe lo sile ijosin Seed of Christ Golden Church ti dumare si ti se eto wa mo wo opolopo awon eyan ti Yesu ba foju da laamu ni baba to si se abe fun opo ni won rese fun lawon ti won gi won lese enero oda egbele nu arabinrin atarakunrin on te dumare lo baba se bi oba fun enu aye mo ke fi se ri oro igba na le mo wi pe apostle Moses Solomon Mustafa Babasebioba e kani ati wi pe iru egun re o yato ninu eyi e je agbo lenu awon ti dumare ti lu mo fun bona ka ti bere e ba ko da ko yin Mrs. Emily Olufunlayo Mrs. Alaje Olufunlayo lati ilu ma lati owo Ondo State but Ibadan ni mo ngbe ni ngbe bayi ni efun area agbagi ni agbagi le ngbe ele lorin sa eh mo lorin eh ejo on te se maya mi lenu o baba on te se maya mi lenu o baba Baba je bi oba na mi te ninu Baba kurete sa ku mi de ri o on te se maya mi lenu o baba mo dupe lowo Olorun fun gbogbo nkan ti o se fun mi ki wa be mo ti jo ni ijo baba se bi oba ni 1918 mo jo ni jo yen ori opolopo isoro ti mo la koja sugbon Olorun gbe mi bori e ba wa de stage kan mo ye accident niba to accident ye ti isoro ose yen je won wa gbe ose yen kakiri pe won ma ge ni won ma je ni awon opolopo so pe ma je won ge ma je won se ki n lo church mo wa tu ni emi gbagbo kekere kan gba yen Baba Sebioba oba wa ni o lo si Rome ngba yin mo wa so pe ngba ti baba lo si Rome tan mo wa fe gbe ese yi ba ni church mo ni mi se ni ti ma lo gbe ba ngba ti baba lo si Rome ko si yawo e le won jo lo na ni sugbon ngba ti o wa ade hospital won ni ka cha lo won ni won ma ge ni won ni ka lo ge ngba ti won ni ka lo ge won ni 600,000 ni ah mo lati fa ri 600,000 wo Olorun sanu mi won sa ni ka gbe kuro awa gbe kuro mo wa sa ngbe kakiri kakiri won sa ngba mi won sa ngba mi won sa ngba awon eyan so pe ko ni se ko ni lo gige won ni ka ma ge won ni awon wa tun seju se ma ni mama se e le gbe lo bi bayi ni kon lo se e ma ge ma se a sa ngbe lo a lo le kerubo a lo le sele alo baba mo da nse di en mo da nse se bi oba o emi mi o ti e lo pe kin lo church mo ni baba o ba ti so pe e lo se bi oba e lo ba won church mo ni baba o si le mo ni baba lo o lo si Rome o si le ko se ni si ma san mo fe gbe ba loro kan ka ma sa farogun lo sa o sa a sa gbe kakiri kakiri eni gba mi ni 200 eni gba mi ni 600 titi tese fira titi ese ese yen wa ti jera nigba ti ese sa jera a wa da pada si hospital
Bada pada hospital. Awon doctor gan won ni won ni gba. A be lati ago meje aro ta ti de hospital njo ti ada pada. Ago mesan le ni won to ba nto gba pada. A tu be si be awon na si yen be si bu mi won be si chata wa won be si che gbogbo e. Loro ka cha won cha gba. Owo ta na wa an ro ogun kan 7000 every blessed day. Ego mi ego eje 15 30 30,000 lana le la ma sta for ogo won sha wa gi ese yen 600,000 o mo ogun ti a ti ra ko mo kankan wa be si soku nbo mo ti fe rowo da fi se artificial nbo mo ti fe rowo oju yi de ti yo mi lenu o ti to 5 years seyin bayi toju ti e dogbo so pe eyin gan ni nkan kankan teyin na gbe dani pe oju nyo elenu ko riran sugbon omo na tun ni soro wi pe ese jera won tun ge 600,000 naira mi ti e wa ni oju kojo ba ti form ni ko te fodani ko mo mi sha le ko mo mi wa laye ko wa laye a cha berzi kakri won cha ni kan 25 ni 1.5 million oni won ba en get ese artificial yes ni mo wa bere si sunkun mo wa sunkun pe ta ni o fam ti aburo mi kan wa so pe mommy ki ma worry pe olodun wa se pe on wa gbianju e oni o on wa gbianju e lo nse ni on ba announce ni baba ba announce pe eni ba ni ese to ti se kini o artificial leg ko se o e wo mo fo soke njo yen mo fo soke mo wa bere si pariwo won ni won ti gbe number kan jade o number baba akwete o kini kan ah eyin eyan mi e ma pe iwo ko e pe baba kwete won ni number 8686 7388 71 mo ti ha sorry aba be si pe kakiri la ba n pe kakiri e baba ba lo ba pe omo yen ba cha so detail kini e fun ja ni ki won ko oruko won address won ti won fe igba ti won gi ese yen wa gbe ese yen o cha fi ranse si won baba ba ni ma ti ku cho tu ti pe baba le ni bayin baba ku ise yen e tu pe olohun ti pe ko gbe ah mo ni mo daran ko tu gbe se ti olohun temi ti ba mi o baba o gbe se ti ibon logba ngba to olohun ma se yanu a wa ni church jo yen baba to ma nta pita mo ni kini yen ni mo wa lo ba mo ni baba ejo mi meni ba mi mo baba kwete mi mo ni kankan mo won ti ni a tun wa ni pago ni lufa ape o wa ni ba ta kini e ba nse o mo lo omo mi ni mo lo ohun ni mo lo ohun le omo ni o bo le ti ri lori se ti mo lo ohun ni oloke oni ka ma wori oni a lo mo wa ngba ti won tun wa tun so ti roju won cha ba mi se ese o won ba mi se ese ti won wa para fun omo yin oladejo abi kire koruko oladejo oluwa kemi florence ilu lona ese ti ya oni kankan ko won tun je won tun fun lo je meta oni ejo mi won tun fun olowo si meta pe won tun oko ofe lo tun ba lo lo tun ba bo wale oni olohun logo le ba tun gbo toju tokan eyin na nigba ti o tun wa je toju to kan emi ni won ba tun so mo ba tun ni e ba n pe baba kwete boya ke olohun tun le chona oju won ba tun wa fa mi pe baba kwete ba ni mama yi se oju ni mo gure fun ko se be won o che katarasi ni mani daddy katarasi ni ki che kankan mi katarasi ni tori be lo me ba send the text wa ni aisan oju ndo mi emi o wa fe ki o indicate pe cataract ni abi ni cataract baba ba ni oke hun ti gbo olohun ti wa se hun ko ti wa pe ni igba ti mo wa lati atijesan abi kan lati je ajewa mo ti mama iru ise wo gan le se na retirement le mi iru ise wo laaro ojo ne monta oja ni onisowo le mi onisowo ni yen sugbon baba ni a ma gbe sira won igba ti e riran sigba ti oju yi o riran ki lawon nkan to fowo ba ilakoja yin mo ndogbon so se won to ti riran daada tele to wa di pe ko riran mo kini to fowo ba nkan ti mo fowo ba po
mo lo lu yoro letter mo lo be woni 180,000 ni won fi ba mi ma se si lo agbara re ba le se bo loju iri oju yen ti wa la kejere bayi won ti ba kenen ton na yin o na mi ni kankan mo tun je mo tun mu won tun fun mi lowo 500 won tun fun mi laaro losan lale ma tun je ma tun yo I ban dupe fa rowo baba kwete ati baba se bi oba o ohun do olorun mi awon olorun mi o awon lo gba mi la lowo mi san o mi o je nku bayi o e ba nda ko yin le Olufunlayo Alaje.